moware kayode omo lojo ebi ana olowo ori oko yemi joy oji fo mu asiko idupe ni owo dede awon eniyan iyo je de ojo ebi mu anade yen be na tori awon o gbe ebu ko dede awon o send message ati dede awon yo post un oji fo ma dupe ni owo ngan o ni pataki julo eyan temu princess oluwa seun ala sa to ludari le se yakoyo lo nje ayo awon ti dreamers kale re ni